Lọ títí
ti ojo meje gbapo gbapo o gbodo dobale fun eni kokan lo di aye yana omode tabi agba okunrin ni obirin ni o gbodo dobale o ewo keji re o ifani kin so fun e pe latori titi di ojo meje gbapo o gbodo je onje kafe o nja ojo ni ko ma je o so gba mi onje mo ba te lo ojo ni ko ma je o ba je ojo kafe o a se se fun e ase thank you.
I'm a
I'm going to go to the shop.
I'm not going to be able to do it.
papa ti mo lo ti mo ti mo ti mo eh ki lo mo eh won ni ki lo mo eh o ti so fun won ni fe ni ko ma soro si mi mo abi wa lawa nbe o da wa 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 je ka soro toko ti yawo wa ko mo ra yo oro yo la ja no iti ogede ni ko to ndi an lo adabe so ro pe ni bi ti ojo ori mi de mi o mo nkan ti mo nse ni wa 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 ta lo nkan to nse to ba ra ni to so pe ko mo nkan nse iro patapata gba mi lu re pa fun eh o mo nkan nse rara o tori to ba mo nkan nse ni o ye ko ran ti pe ni ti de ya omo ba lo je ni ti de baba omo ba na lo je o wa lo fe ma sise alari ju ise alagbe deji ti e gbọ na nibo lo ti gbọ ri omo ba sise alari ju abo ti e ranti ti mo orukọ e aje mi di meji aje deji o ma ti e jọ gbogbo se o mo pe lori ọrọ ise alari ju to dawole yi ni babe se so fawọn oluwabi mo àbọ̀rọ̀ sí wọ́n jẹ́ wá sọ fún ẹ̀kọ́ gbọ́ o tó o bá jẹ́ wọ́n nínú iṣẹ́ jákèjádé méjèèrè nítorí awọ́lẹ̀ yìí ilé yóò ní gbé púpọ̀ gbẹjọ lọ́rọ̀ èmi àti ẹ. sórí ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló ń mú wá èmi gan-an fúnra mi mo ti gbé ọ̀rọ̀ iṣẹ́ alárìnjọ yìí mo ti gbé wo yàtọ̀ sí pé a ti ẹ̀ máa fi àwọn eré yẹn a fi máa dáwọn èèyàn lára yá àwọn orin àti eré tá à ń ṣe ó máa máa kọ́ àwọn èèyàn lọ́gbọ́n láti lè yí padà sí rere. ta ló ra iṣẹ́ wọ́n ní ká ló kó iṣẹ́ yí padà sí rere orí òní ba rẹ̀ babaláwo nífa ìwọ ti yí padà mọ́ tẹ́mi náà tó ti yí padà mọ́ wòó dèjì má wulẹ̀ bí dúdú pé fúnfún fún mi ọgbọ́n tó ń dá ti jẹ́ mi ọgbọ́n kan lè ráyè máa káwọn obìnrin káàkiri ìlú ọgbọ́n tó ń dá ti jẹ́ mi ilé yóò ní ìjọba ní àjẹ. obìnrin wo gan-an ló wá rí fún òkú. mo máa rántí ìlú ẹ mo ní mo máa rántí kì í lú ẹ àbí tàbí fẹ́ máa pàjá lọ́kọ̀ fún. ó bá sọ fún mi pé láàrin àwọn ọmọbìnrin tó kọ́ kiri tẹ́lẹ̀ tó ṣiṣẹ́ orí burúkú yìí ní gbogbo ìṣẹ́jú sí ẹnu wọn ṣé bàbá ìṣẹ́jú sí ẹnu wọn jẹ́ bí wọ́n ìṣẹ́jú sí màmá ni wọn. wá gbọ́ mo ti rí ẹ̀sán báyìí. sórí ẹ tó sọ ẹ mo ráyọ̀ yẹn gan onítàn kò wú ẹ dáadáa mo rí ṣù orí ẹ. ẹbí kéjì ẹbí mo rí ṣù ṣé ẹgbẹ́ ìyá rẹ̀ mi o èmi ló ń pè mo rí ṣù o àwọn tí èṣù yẹn máa fi rẹ̀ jọba lẹ́yìn ajá tó mọ̀ pé èṣù tó ti ní o tí ìlú ọmọ nínú ilé. Bye.
Yeah.
lalẹ ọjọ kan ori o ni jaye jaye kan ohun se ya Morayo. Morayo.
be Olorun pe lana le na na ki je le gba ara mi ti lo ti je le gba ah ewo ki se lo jo je ni ba sise alarin to lo jo mo ba Thank you.
Thank you.
Yeah.
Bye.
so ara orun lo so ba ni se ni pe o ma ni ma pe ara ba ni ko ko so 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 do ti so e mi pa na mo so ni ba ba ni na wa se mu ni te so ti ka ti ma ah ya lo sa o o ni na ma ti jo lori gogo mu so na ba we we to ba ko do na ti ba ba ya ya me le je ya mi lo je wa ni je Oh, my God.
Awa la ma mu agbon
àti àdá tá a máa fi dá ọ̀nà báyìí jésù fi tá a ń lọ. Ìjọ mi wọ́n la máa pa la máa lọ pa ìmọ̀ lóko tá a máa fi ṣe gbọ̀ngàn ibi eré tó lè ṣeré. Bàbá lùwẹ̀ iṣẹ́ eré ilé o, iṣẹ́ eré lágbára gan ni. Èyí tó ń sọ yẹn kéré. Pé kékeré lè bí èrè tó rẹ̀ kékeré ni. Ìmúsọnù mọ́lẹ́ tèrè. Kojoko aluwe, ko sere, ki oba so wute, ohun lo ba wu fo, kon wa gbe iwo lo tubu. Dogbe wo, o je. Eje mi ko ti se wo ni. Ate le mo ni o. Iye tu wa binti. Ki a ma sere lo. Ko mo daku. Ki ya e bo sori tade, ko ma re ni nkan. E do do ibi to boro je. Àwọn kan tí wọ́n wò ran ń dọ́nà lọ wọ́n ti torí gbé. Tẹ̀pẹ̀tẹ̀pẹ̀ ní ìfisì wọ́n lọ dé wọn. Ò dárò jẹ jẹ́ bára lọ sọ jáde. Mò ń fẹ́ bára yín tòdo sí ọ̀rọ̀. Àlùwẹ̀ àti eré wa nìyẹn. Bẹ́ẹ̀ ni bó tó ń rọ̀ bóòlù ń nà kí iṣẹ́ má ti dúró. Ó máa ti wàmọ́ nìyẹn. Ipe gbogbo sábà tẹlẹ gbogbo tó kò ṣẹlẹ̀. Nǹkan kí nǹkan tó wù kó máa sọ kalẹ̀ kí iṣẹ́ má ti dúró ní. Ẹ̀ta máa ṣiṣẹ́ lọ. A máa ṣiṣẹ́ lọ. Pé Ọlọ́run bẹ́ẹ̀ ti ń gbàdúrà. Bẹ́ẹ̀ ni. Ẹ̀dúpẹ́ lọ́jọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. Owó yín ti dénú tọkọ tìyàwó. Bẹ́ẹ̀ ni. Ẹ ti ẹ̀gbọ́ ẹ̀gbọ́ ẹ̀gbọ́. Ilé jàrán jàrán bí àyè oúnjẹ yìí. Ṣé owó tẹ̀sán ń bẹ̀ sí ọ̀kọ̀sá? Tẹ rí ilé ayé lóde báyìí. Ọjọ́ náà rẹ̀ bí àná yìí o tó kópa nìkú jọ o. Ló ti di èèyàn lábàáyé o. Tí ìbá ti pè mí náà ti dárúgbó ni. Bí ìbá sọ wípé kí n kúkú máa bọ́ ṣiṣẹ́ ìyẹn ló tẹ̀ máa dájú. Tó bá lè máa wá ṣiṣẹ́. Ṣùgbọ́n tọmọ bá dákú kọ́. Tọmọ bá ní kọ́ sọ ẹ sí tún bú. Ayédèjì torí à ń sẹ́wọ̀n Ọlọ́run lè sọ bá a. Ẹ̀wọ̀n ọkọ̀ wọmú ọmọ ń dá fún ọgbọ́n. Àgbóyá o. Àgbóyá o. Àgbóyá o. Bàbá Yọ̀gá. Ìyá Fọlárì. Ìyá Fọlárì. Ó mà pé jẹ́ mẹ́ta. Ṣé kò sí káàdì? Àti ní àdínkù náà ló jẹ́ ìyá. Ó da abẹ́. Ó da abẹ́ káàbọ̀. Ẹ kú rìn. Àṣé tó ṣe yá lè kú. Ẹ DEJI. Ohun tó bá dé bá ẹ̀dá láyé, mo fi fún Olódùmarè. Òótọ́ nìyẹn, òótọ́ nìyẹn. Olóríṣiríṣi àná ó lọ ti dé bá wa. Ìṣẹ̀lẹ̀ tó wá dé bá ọ báyìí o. Ìṣẹ̀lẹ̀ bí gbọ́n o. Kó fi fún Olódùmarè. Ìṣẹ̀lẹ̀. Kó gbà wípé àmúwà Olódùmarè. Ìṣẹ̀lẹ̀ bí gbọ́n o. Ẹ nípa ti ọkọ̀ tó dànù. Ọkọ̀ wo? Ọkọ̀ tó fi ń ṣiṣẹ́. Kí ló ṣe kí ló ṣe? Ó dànù. Ó dànù. Níbo àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ farabalẹ̀. Wọ́n wá rí wọn kó. Àdúrà. Ó mà ṣe o. Kí ló dé lọ? Ìyá Tọ́lání. Kí ló ṣe? Kí ló ṣe? Ìyá Tọ́lání. Kí ló ṣe? Ìyá Tọ́lání. Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Yeah.
ilé ayé la pa. Mẹ́lú lọ fẹ́ lò. Mẹ́lú lọ fẹ́ lò. Mọ bá bá yìí ṣe. Kò sọ. Gẹ́jì. Ìṣẹ́ méjì pàtàkì ni ó sì rán wa. Ọya olóyè ọ̀tún, ọya ọmọ bọ́rọ̀ bọ̀.
ka ki o o ni olodi o da fo o ni yo yo o ni ye le o ka bi esi ni awon gbo nipa oke ninu awon iyawo re to sa life life re o du ka bi esi wa tutu bi bo o ka la o si bo oke nu o du wa o mo wa ni ka so fun ri pe iwaju iwaju lo fe bi esi iwaju lo fe bi wọ́n ní ọlọ́run elédùmarè kò ní jẹ́ ká rírú rẹ̀ mọ́ ò ọlọ́run ọba ṣe mọ́ ò lẹ́ẹ̀kejì kábíyèsí wa tuntun wọ́n ní ká sọ fún ọ wọ́n ní àwọn mo sàkún gbogbo olúwa ìpátá àti agbègbè rẹ̀ àwọn wa ẹnìkan ẹni tí ó jẹ́ olórí àwọn alárìndó pàápàá ẹni tó lè gbé àṣà àti ògo orílẹ̀-èdè wa ga tó lè gbé yíká gbogbo àgbáyé nígbà tí wọ́n wá wọ̀ tó ń tí wọ́n wọ̀ sí láì fi gbàkanbọ̀ kan nú wọ́n láwọn ní pé kọ̀sẹ́ ni ó kájú ẹ̀ kọ̀sẹ́ ni ó tó bẹ́ẹ̀ àfiwá dédé ní àbí ìyálóde bẹ́ẹ̀ni ìdí kábíyèsí wa tó ń sọ ni pé ìwọ làwọn fẹ́ kọ́ jẹ́ olórí àti olùdarí gbogbo àwọn òṣèré pátá ìjọba ìgbé wa àti pàápàá kábíyèsí wa tuntun wọ́n tún fẹ́ fi oyè pàtàkì kan dọ́ ọlọ́lá láàrin ìlú DEJI sì wá wo ṣé ọmọ pé kábíyèsí wa tuntun ó fẹ́ràn nǹkan tó bá dáa ó sì fẹ́ràn rẹ púpọ̀ wo irú ipò pàtàkì tó kù ọ sí àti irúfẹ́ tó ní sí ọ kò ní wá wà ó lójú ti kábíyèsí tuntun nítorí ìdí èyí mo rọ ọ gbogbo ti kábíyèsí tuntun náà bá lóun fẹ́ kó ṣe abẹ́kọ̀ọ́gbà kẹ́tọ́ ọmọ nàìjíríà ẹ ṣe ẹ mọ̀ wípé ọmọ ọba nìyí èmi sì wà nìyí kí nǹkan dá bẹ́ẹ̀ni ọba àlù tó bá ṣe dáadáa ó ti mọ̀ wípé ìlú lèmi máa wà bẹ́ẹ̀ni ọba ṣe léyìí rè ẹ wá bá ń jíṣẹ́ fún kábíyèsí pé màá yọjú sí wọn o mo dúpẹ́ o a jíṣẹ́ fún ọ. Ìyá ayọ́ mi. Ogún bábá ilé mi dáadáa. Nígbà tí kábíyèsí owó oṣooṣù ń sẹ́yìn tó ní òun fẹ́ fi mí lóye méjì pọ̀. Ìyá ayọ́ mi kí la máa ṣe ń sìn. Ṣé ká ìdí eré ìyá ẹ̀ náà ká lọ wáṣẹ́ mi ń ṣe àbílò. A lè lọ wáṣẹ́ mi ń ṣe rárá o. Nínú iṣẹ́ eré náà la ti máa là. Ọmọ náà lè fi kékeré kan. Kò sí ní kí mi bàbá máa lọ sí. A ní wọkọ̀. Kò ṣe ṣe. Ẹ ṣe wọn lọ máa ti máa ní kí mi bàbá ti ń lọ sí. Lórí ìlú. Ṣé wọ́n ní ká wọkọ̀? Ìjọba yọ mi. Lórí ìlú a ní wọkọ̀ mọ́. Ẹ ṣe wọn lọ máa ti máa ní. Èyí àjọ ni ó sọ́dà. Ó sọ́dà gidi. Àọ̀rọ̀ ẹ yé mi fẹ́yìn ọba ní ẹgbẹ́ méjì lọ́nà tó dé akẹsẹ̀ bọ́ láàárọ̀ kùtù àdé ìgbà tó bá máa dá adébẹ̀ adébẹ̀ tèmí ṣàtúnṣe lé ọmọ ọ̀rọ̀ obìnrin ní ọ̀rọ̀ tó ń tọ́ ọjà nínú ọ̀rọ̀ obìnrin ní ẹgbẹ́ ọmọ ọmọ kìí ṣàrọ̀ ni ní òun wọn pàmà ó ní òun wọn pàmà ó. Wà á wọkọ̀ wà á wọ pẹ̀lú yìí o. Bàbá lọ́lẹ̀ gàbàrí kọ́ ọmọ fẹsẹ̀ rẹ̀. Mo bá fẹsẹ̀ rẹ̀. Wà á wọkọ̀ ilé yìí. Wà á wọ ilé yìí o. Ẹ torí ẹ̀yin ọmọ kọ́ ẹ ti gbọ́rọ̀. A ti gbọ́rọ̀. Ẹ ti ní bọ́lọ̀ ṣe ń gbogbo fọlẹ̀. Ọ̀rọ̀ ìṣòro kékeré là ń sọ. Lọ́ba ní òun fi àwọn olè ní kíkà wà lọ́la. Àwọn ọmọ iṣẹ́ wa lọ. Ìyẹn wá fi hàn wípé ìṣòro kíṣòro tí ẹ̀dá bá ní kó mọ̀ wípé àtọ̀dọ̀ elébùà ni o. Bẹ́ẹ̀ni.
mo wipe oni oni ki soro yen to de tori yen eyin omo eyin ma do lo deji mo mo eyin omo ke to lo mo ki olaye ni won ni o pe laye oju ri oni ri bi okan lo po unu meteji mo ki laye o de eh tori e da ti o mo ri soro laye ji ati da re ojo le ni tuwa tori ki o de da oko to laye yi What?
Thank you.
dáríwé lè mọ́ o. Àṣẹ. Gbogbo wa lágbẹ̀dẹ̀ kó wa. Àṣẹ. Ẹ̀jẹ̀ ní mọ́ lọ́rọ̀. Ọlọ́run ó ti kágbẹ̀yà arúgbó wa. Àṣẹ. Mo ní Ọlọ́run ó jẹ́ gbẹ̀yà arúgbó wa gbogbo yín ti àṣẹ. Àbí ṣé èjì tó kú ìsọ́lẹ̀ ké ni? Àbí kò gbìyànjú tó ti èrò gbà? Àá ẹ lọ lè ṣe gidọ̀. Ẹ wá o, gbogbo yín lẹ́wọ́ tèjì lọ́rẹ́ mi kò rí kó dùn o. Kí bàbá yìí sì tó kú, ó máa ń tẹ̀ mọ́ mi létí ní gbogbo ìgbà wípé ìjọkọjọ́ tọ́lọ́jọ́ bá dé. Tó ń bá gbilẹ̀ bora bí aṣọ, kẹ́nikẹ́ni ọmọ tuntun di òkú òun o. Lóòótọ́ ẹ̀mí fẹ́. Ṣùgbọ́n Jésù ọbẹ̀ yìí lọ ló fi gbà á bùkúrọ́. Ó ní jọ́ tí ọlọ́jọ́ bá dé mọ̀ ń bá ta dé fún bàbá yìí kẹ́ẹ̀ náà ta lè pa ẹ bá ti lọ. Thank you.
is the end of the